Akinyemi omo olatoye o. O kwadu o koni jase mo ase isabodu o ti sodu eleyi koni jase mo. Alawiye Federation mo mo bo dupe lowo ori. Ori ti ojo do ku to je orojo bi eyi sirere. O kwadu o si ko ase ya se isabodu o adudunu. Orogbo lo ni ogbo obi lo ni obi kudanu. Iwo mo be ni ran be ni beso atelese asimo be nowo o ya o ra ni oni yawo ku o wa ni ba won run gbe sonu bi o se bi omo akinyemi omo latoye o alawiye federation ti wa eke titus oni nure oni ware abiwa tutu lese abirin lese oni nure abiwa tutu bi adaba na ni mo nke si asiwaju rere tin fe pomo leyin na nga bo ti se na ni o si mo se lo Eso be ninu wa dada ori to je o se 48 a je o se 50 iseda re oni gba bodi lola iledu mari oba o se 60 laye o se 70 o se 80 ninu alafia ara o se 90 o se 100 lola iledu mari ibi giga lo ti se lodun to nbo a se isamodu o akinyemi omo latoye o ku adu o ko ni jase mo oku adu oku ri jase mo olotu olotu lere to lawujo akoni ni 107.9 fresh fm oku adu oku ni jase mo a se waju rere ni mo nke si ayo fe eledumare oba oku adu oku ni jase mo oku adu oku ni jase mo akinyemi omo latoye oku adu oku ni jase mo o dile alawiye o Ama wa ni poro moko ma gba o eyo ni wa laye ko mo mo nile baba alawiye federation ti wa iwo lomo poro moko loran o ko ni lejo awijare iporo ni o iporo ki fomo ti edikete so de ke momo fomo e ba gogo ide eni bayo poro layo oni to momo sori re o ya mo ni gbogbo poro ti mo mo patapata gbogbo won na ri sogo sogo iporo le o akinyemi o titus omo poro oko iporo moko lokini o iko bi kete omo re ba gogo alara moko iku lo wole olagbanga kan ran soro kan ran leyan kan ran ogere omi tutu tin pedi yeje opo jese bo nla lakija nte nile baba to bi olomo akinyemi o itagiri o nbe nita le baba re ri mo je ni omo saja ase isamodu o omo egba omo lisa bi agbogbo akala omo erijo ogun ola won ni ogun yo lebe akinyemi o ogun yo lebe won ni oroka ko mi ilijojo oroka ko mi ilijojo kaka ko foro iro pelebe gina gbele olowo iwo lomo loka merin dilogun omo ko so hun re ko se yin omo ara ke ni gbedun ora o omo egba ara ke o omo majo meji majo peru majo gbe ko ase wo mu wo mu loro ke ni le baba re akinyemi o iwo lomo olumo iwo lomo olumo omo egba ke yoyo akinyemi alawiye federation iwo lomo olumo ase isamodu adudunu lo mo se ninu owo ninu alafia lo ti se lodun to bo iwo lomo olumo akewi obe warayo le mi je omo won lati ilu ibadan mesi ogo